ejo eje ki gbogbo aki adake je ki babo ni wa si le firaye wole tori ko sasiko iru ajo eni ti babo ni wa si na ti won file fun wa lati wa bile ni won pataki olohun ni won ri nta lohun ri ni nti wa nti olohun se na ni awon na nse ohun lo je ki babo ni wa si le fi wa nbile ni Eba je ki baba joko saya saya won gbogbo awon suyu ti won wa ni joko awon afa awon eni olohun mo kin yo eyin ebi nidile baba nidile iya alaja rukayat mo kin dede idile oko gbogbo awa ta je ololufe ti oro na dun wajura wa lo mo ki wa mo si fi olohun ki wa eyin ti ise kan na pa yin po pelu alaja rukaya nipa ti won be laye mo fi awon agba agba lobirin loju ona na latori iya wa seida fatima mo fi won ki gbogbo eyin ti e n gbesin ga nipa se orin ati ohun yin lobirin alaji wa ahmad alawiye alalubarika alaji wa ibrahima tidibodo mo fi won ki gbogbo eyin okunrin Alaji Latif Oloto a le da gbogbo oruko ko saye ni bi mo ni mo to ra foriji Alaji wa Shakiru D Oyefeso aki yin ku atemara asiki yin ku agbamara ilu le mi lodo Oyefeso lekun si ni mi pelu mo rinu mo rita mo ri waju mo si reyin ọrẹ tímọtímọ lèmi àti oyefeso tí ẹ sọrọ ọdún mẹẹẹdógún abọdún mẹrìndínlógún sẹyìn ọrẹ tààrà tí a dìde lórí bẹẹdì sùn fúnra wa ni mo kí gbogbo ẹbí oyefeso ẹkú àdúrótì àwáyé ẹkú kan ò sí o gbogbo wa ládágbádá kú o ohun tó ṣe pàtàkì jù pàápàá jùlọ ní déédéé àsìkò tá a wà yìí gbogbo wa la n grieve lọwọ gbogbo wa la n mọnu lọwọ ẹ jẹ ajé kí àlàáfíà ó jọba kò sí ohun tẹ ẹ lè ṣe tí ó dáa tẹlẹ ẹni tí ó bu yín ó bu yín kò sí ohun tẹ ẹ lè ṣe tí ó kù díẹ káàtó bẹyàn bá ń jù kò sọjà yóò lọ rẹ o bẹyàn sì ń gún yẹn jẹ fún gbogbo èèyàn yóò lọ ta o bílé ayé ti ṣe rí ni àwa ni ká wọra wa wò pé sáàárín àwọn ọ̀tá la wá jẹ́ ni àbáàárín àwọn ọ̀rẹ́ ọ̀pẹ̀lẹ̀ jẹun tán dakùn délẹ̀ níbi èèyàn bá ti ń jẹ ìmọ̀ amóore ni o gbogbo ẹni ọba jẹ lára arúgbó àkọ́bẹ̀rù ọlọ́run wà tẹ́símù bíi abúlélá ìjẹ̀míà wọn ni àtàfàdákù ẹjẹ́ di òkú ọlọ́run ọba mú lápapọ̀ lódindi wọn ni àtàfàdákù ẹ má jẹ́ apínra wa lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ tí ó pin wa lọ́tọ̀ọ̀tọ̀ ẹ má jẹ́ sọ ọ́ ohun tí ó pin wa lọ́tọ̀ọ̀tọ̀ ẹ má jẹ́ àfọ̀ ọ́ ọ̀rọ̀ gíbà ìjọba èèyàn ní ń gbé gbogbo wa kọ̀ sẹ́ni ọlọ́run ò sóore fún yorùbá ní ọ̀ràn míyàn ga nígbà níwọ̀n ẹsẹ̀ bàtà mẹ́tàdínlógún sango ga níwọ̀n ẹgbà bàtà mẹ́tàléníogún kọ̀ sẹ́ni tí ọ̀gá nínú wọn kò sí kúkúrú ẹni ọlọ́run ò ṣe fún ò sí wàrdọ́ọ̀bì má kọ̀ sámọ̀lá ọ̀làkàtẹ́kùn agnès
kaluku owo ra re nisin ko se olohun o se fun eni o ga niwon bata metadinlogun ateni o gba niwon bata metala ko si kukuru ninu won gbogbo wa le eyan oju kokoro ni nda wa laamu gbogbo wa lo re olohun gbogbo wa lo re olohun ohun lo da wa gbogbo wa lo mo ya koda keyan omo sesin wa brother wa ni keyan omo sesin wa sister wa ni Adam ati awa wu lo bi gbogbo wa ohun to ba ku nbe la mo yanju wala tafarraku e ma ja pin yele yele e ma ja da otale spirituality njo mi o yato si esin teyan ba nse emi le ma lo yan ko si ma ma kirun. Spirituality is different with religion. Nijo mi spirituality a ma gbe were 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 to je pe to ba kirun go Olorun o ni gba yo si wonu emi te mo pe spirituality gbe irun ni won o kilagelu e le mo pe won leni emi irun ni won o kilo sofa ko so pe ta ba debi ta pe ah eyan sise emi e fi dajo le folohun gbogbo eyin te dide dunun te wa ba gbogbo wa te wa ba wa kedun tori ri ta ri yin ninu ebi yi fin do se ri ke eyan ma sun kuko ma fowo tap elegbe po to o to koda belekun ba sunkun yen lo yo si mo pe ohun re ni ba ohun kedun eyan ma alaja wa rukayat gawat olohun o wo yin amen olohun o wo yin yen lagba olohun o si wo yin amen ebi yin ni dile ya yin ati dile baba yin esu ti mu kan gbona ti da kan ru olohun oni jo sele amen alaji oyefeso man satara mu'mina satara allah yawm alqiyamah gbogbo eni o ba da so asiri bo eyan to da so asiri be ntin be laye abi to ti ku won to ba dijo pe la ki amo olohun da so asiri bo oyefeso e ku se eyin nu olohun nu ati gbogbo ebi olohun ni ko yin le lai lai won pe oba kan ni askandari ele ile mi o fi yanju yi ta se yin gbogbo wa pata mo ro wa e ma bu yan kankan mo e ti e ja sanu awon ebi won grief lowo okan kaluku ngboru o ko ta so me ninu eni ni gbe e ma ka fa ko mo tun se live video ko mo ru na soro mo e fe bi ile ni jara won tutu won e so le won e se ni toju re orita gbogbo nkan lo lasiko re baba ri won be kun won mo ja ejo dasiko ni na baba si ri won be pe kun won ja na ni ejo das ejo ko fasiko yile ohun ko okan lo ni asiko e oba askandari agba oba ni lenu eya fa mi mo ti gbo ojo to wa fe ku ko se nti oni ku o illa al-maut alladhi tafiruna minhum fa innahum mulaqikum thumma turadduna ila alimil ghaibi washahada tori kale pada lo bo lohun la fin ku gbogbo aladagbada ku gbogbo eyin tagba ti kan okan yin o agba ta lokan o leni ohun ba lohun kan aye ruka e ma jo yo laarin yin inu mi dun gbogbo awon eyan jankan ti o se foju pare lo kun bi ko ise ida al mubarak awa won be nbi njo ti mo se yawo la america ni 2019 alaja awa mubarak rasida won tele mi da america lo fe yawo ni dallas to ba jo we yo kan ni rasida al mubarak o mo bele ni irodo mi oba askandari o wa fe ku itin po ka ku iku yo si ohun na ri ku se o ke o gbe nti o ba ku pata koda ko mo je ni emi o soro fun ko to ku eda kan e ku lo gigi ara o so fun emi o so fun imo na o so fun koda ogoji ojo 40 days ko to dijo ohun yo ti ma mo pe nkan sele ohun ti o sele ni oni ma lo bi je pe ko se ni ti o ku ti oni fi oro fura kan sile askandari wa pe ogbo awon oloye re o ni se mo ko ba ni mi malikuna azim o ba lalla si ni mi gbo ohun ba ti ku gbogbo doctor to ni agbara ju ti nbe nilu awon ni eje ki won gbe ko si oku gbogbo doctor to mo seju awon ni ki won gbe ko si oku ohun si ejika o oni akoko wasiya ohun wili ohun elekeji nbe ni wipe posi ohun ti won ba wa gbeseji ka yen eyo iho si bi posi yen te ba wa de ohun e ma de owo ohun keni e ma di owo ohun keji
eyo iho si bi po si yen ki owo ohun ke ni o jade ni bi iho po si bayi ki owo ohun keji o jade ni bi iho po si elekeji ki owo ohun yen omo mi jolo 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 oni nkan elekeji to n fe nu o le eleke ta nu nkan to n fe gbogbo owo ohun ati dukiya ohun yi gold ohun diamond ohun fidau wa dhahab awon gold ohun diamond ohun yi nibi to ba n gbe ohun koja lo yen e ma da sile ele ki won ma wa gbe oku won ati posi won koja lori gbogbo nkan to ni won wa ni kabiyesi ese to bi je pe ohun te bere ni ori be la bi yan o la kokon be ti mo fi ni ki gbogbo doctor o gbe mi to hun ba ku o lohun fe fi doju ti gbogbo eni o lohun le la yan ni bi pe bo ti lewu keyan o mo sejo bo ti lewu keyan o gbon to ko si ogun teyan bi le da iku duro eyin doctor te mo seju be lo eyin ni egbe hun eyin ro pe ngbe hun ni nse lohun se wa si fun yin wi pe be ti mo se to ogun ara le mo e mo ogun emi ewo lo wa de te ni ka yo owo yin atese yin ko mo mi jolojolo gbogbo eni o wole mo ki baba latodo baba wa fa la mo ki aha awon afa mi se o sako awon da se o lo ni se o sako da gbogbo yin mo ki mo fi baba mi afa la ki gbogbo eyin afa te wole afa gbogbo eyin afa mi ki oni un dohun fi ni ka yo owo ohun oni bo ohun se to se mo pe gbogbo yin le n bo won fohun oni owo ohun tin ba mi lo tin mi bo yen ko mo je wa si pe ko si un to le kojo laye owo ni abidukiya o dale owo re o gbo fifo yo wa ku e yo ku si owo re to ba mu robo lohun won ni ese te ni a ma da gbo un te ba ni ka ma dale eleyi un wa se dede orin alaji wa idi ariyo afowo ba file ni le aye je e ma wa ye ma ya e dara ye eran ti ojo ta o ni ba pa mo eran ti ojo ta o su ta e ti a pe afowo ba file ni le aye je e ma wa ye ma ya e dara ye eran ti ojo ta o ni le ba pa mo eran ti ojo ta o su Subhana rabbika. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.